to repeat. Bàbá ṣe bí ara pàdé. Mo sí kọ́kọ́ tó mọ ṣe. Tó bá ti ṣe ṣúkẹ́ṣúkẹ́ tó ti dáfọwọ́ ẹ̀ dẹ̀. Àwọn ọmọ ìjọba ti mo lò ní tó láàrin kọ́lá Stonegate. Mo tún pàdé mi náà lákòókò sí mọ́ṣáláṣí. Pásítà Jésù. Ṣé àtìyàwó ni wọ́n ní nǹkan gbọ̀ngàn? Tó bá ti rẹ̀ tí kìnìún bá gbé mọ́, máa ṣàkọ́wọ́ bá rẹ̀ ní máa rìn. Ìyá ẹ̀wọ̀n òkúta ó máa gbé rí. Àmọ́ aré fẹ́ o. Èmi ò ṣàrẹ́ ògbó, ọmọ ògùn ni mi ò ẹ̀dùnkú ẹ̀kú rẹ̀. Ó sì rí bẹ́ẹ̀ ó ṣeré 4 minutes ó ti dà. Bó ti ẹ̀ ṣàánú ni bó ti ẹ̀ sọ́ra ẹni tó mi 5 minutes. Wọ́n ẹ̀ fà ní ìlú. Ẹ kú mọ̀ pé aláwọ̀ ògùn làwọn obìnrin. Ogun bá jẹ lọ báyìí. Ọgbọ́n á jẹ báyìí. So omi gbé kò sí nǹkan tí màdámù lè fún yín nílé. Ṣúgà pọ̀pọ̀. Wọ́n ti ń fi tọ́ iye ẹ̀ ṣeré ńlá torí ẹ̀ ni ò ṣe mojú ẹ̀. Ó sì máa jẹ àbáfádà àwọn ṣúgà má wọ̀ rí. Kí ló rọ̀ jẹ́ mi?